ọ̀rọ̀ ti di fire for fire. Ó ti dé bó lè lọ yàgò fún mi lọ́nà kọjá ìrànà kọjá a máa pàdé níwájú. China ṣó mọ̀ ó ti gbọ́ dáadáa wípé wọ́n pledge support wọn fún Iran. Ipe tí Israeli pẹ̀lú US tó bá join hand together and every other country Saudi gbogbo ẹ̀. Ipe àwọn as a China country o àwọn máa throw support wọn fún àwọn Iran. China ti U-turn o. Wọ́n support Iran mọ́, Iran ti dá dúró. Hey! Russia! Bàmí Putin olúayé Putin. Ṣé mọ̀ wípé yẹn bẹ́ẹ̀ ó ní gbogbo bó ṣe ń lọ òun ṣàǹṣàlú ẹ̀ látọ̀ọ̀kan àti ti Nàìjíríà àti ti Burkina Faso àti ti Iran gbogbo bóyá ń lọ dédé náà. Olóhun ṣàlóyún ẹ máa jóníṣó mọ́ yín wò yín kí n lè mọ bí tí mo máa gba wọ́bẹ̀ kí tó ganu sí. Russia náà pledge support fún Iran ṣùgbọ́n bí mo yẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu kí ló ṣẹlẹ̀? Hey! Russia àti U-turn o wọn support Iran mọ́ o Iran nìkan ló ń dá dúró báyìí kò sí country kankan tó support wọn. Ṣé gbígbàdúrà lélẹ̀ ni àbí kí ló ń ṣẹlẹ̀ gangan? Ọ̀rọ̀ yìí ò yí ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tí mò ń bọ́ síta lórí ọ̀rọ̀ Iran kì í ṣe pé láti fi hàn tí anybody but láti ṣe àlàyé bí nǹkan ṣe ń lọ fún yín ni. Wàá máa wí pé kí ló wá kan Nàìjíríà gangan lórí ọ̀rọ̀ Iran? Mẹ́wàá kan wá everything tó kan Iran òun ló kan Nàìjíríà. Àfàìmọ̀ ogun Iran tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ láàrin Israel àti US àfàìmọ̀ kó má dénú Nàìjíríà. Ó tẹ̀ tí ń jà rìnrìn inú Nàìjíríà kò tí ì bọ́ síta ni. Òun ló ṣe ní láti farabalẹ̀ kó gbọ́ gbogbo information bó ṣe ń lọ ogun tó ń jà ní Iran. Àfàìmọ̀ kó má jà nínú Nàìjíríà ṣùgbọ́n ẹ wá wo ìṣubú alágbára ẹ wo bí Ọlọ́run ṣe ń gbèjà ìwọ àti èmi tá lágbára tí ó gbà wá lọ́wọ́ alágbára tó fi tagbára tó fi mú wa. Ẹ wo bó ṣe ń lọ bó ṣe pa Ayatollah ó dàbẹ̀ ni wípé the fall of the extremist leaders ní Iran the end of their life lélẹ́yìí o tó bá dẹ̀ ti lè conquer wọn ní Iran Nàìjíríà ń gbà sí mi lọ́wọ́ terrorism nìyẹn kó lè máa yí ẹ bó ṣe lọ wá ní kí ló kàn wọ́n tó bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ni mo kó wá fún ẹ lẹ́ni lọ́wọ́lọ́wọ́ ẹ̀ China àti Russia wọ́n ti dẹ̀yìn lẹ́yìn Iran jẹ́ sáré gbé ẹ débẹ̀ pa. Iran isolated under fire as Russia China stand aside with its supreme leader killed and its war machine under relentless US pressure. Iran now stands largely alone. Its longtime partner Russia and China offering nothing more than diplomatic condemnations and expressions of concern. Russia àti China wọ́n ti disappoint Iran. Ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé? This is the late evening of Friday, the 6th day of March, 2026. Good evening, everyone. Thanks for joining me in this video. Yeah, there is something that I really want to correct because I saw the interview of the Israeli ambassador, Mr. Freeman, to Nigeria. Israeli ambassador to Nigeria, Mr. Freeman. So he was on Arise TV. So he was talking about the issue between Iran and Israel. He explained a lot of things, but where I want to touch is where he made claim that Iran is sponsoring terrorism in Nigeria. After that statement, I see so many folks, talking about Israel just trying to blackmail Iran and so on and so forth. I said, how dumb are we? How dumb are we? Now, if you go to the internet so that you will not say it's because of Iran is having issue, Iran is at war, that is why I'm saying it. Just go to your Google. Type, Iran is sponsoring terrorism in Nigeria. It will bring videos I have done proving to you that Iran did not stop supplying weapons to Boko Haram, ISWAP in Nigeria. Okay? Now, let me shock you. Let me just take you back to the year 2010 and 2011. 2010 and 2011. In the year 2010, Iran shipped massive container 2 times to Nigeria, containing bombs, grenades, ammunition, and it was delivered to terrorists. That is a part. But as Nigerians used to say, every day for the thief, one day for the owner. Around that ending of 2010, a container was intercepted in Apapa port in Lagos. Guess what? It was coming from Iran. Containing bombs again, ammunition, grenades, everything you can mention. You know what happened then? That time, at least, Nigeria government was a little bit active. That was the time, very close to the time Boko Haram declared that Christians should leave the north. That led UN to have UN security meeting on sectarian
violence in Nigeria. Sectarian violence means religious violence. Go and verify everything I'm saying, just go and verify them. If you discover that anything I'm saying here is not true, stop following me. Now, on 18th of January 2011, 18th of January 2011, in fact, as you can see it on BBC News, okay? United Nations have to investigate the Nigeria weapon shipment from Iran because Iran was under sanction from UN. Now, they were not even allowed. Iran was not permitted to ship even their goods to government, talking less of to terrorists. Their goods was intercepted. Their weapons was intercepted. Unfortunately, 2 loads of ships have been delivered to Nigeria then. And guess what? If I tell you some secrets I know about Nigeria, some people will not comprehend it. Like, you may not understand it. Now, the money used to purchase this weapon, the money came from Gaddafi. But Gaddafi did not bring this money for them to buy weapon. Just pay attention. And everything I'm saying here is subject to verification. Before Gaddafi was killed, before he was killed, he understands what was coming to him. And that time, Buhari have started coming up for president. And Buhari met Gaddafi. Gaddafi gave Buhari money to train some boys who will help him fight before he was killed. Now, they had an agreement. Buhari and Gaddafi had an agreement. And the agreement was, if the rage started, if they want to kill him, that time, Buhari must have become the president of Nigeria. Then, Gaddafi will now run to Nigeria. If Buhari was president in 2011, if he won the election in that 2011, or that was before Gaddafi died, if he won the election before Gaddafi died, Gaddafi would have still be alive till today. Gaddafi is supposed to be alive if Buhari had been president before Gaddafi died. That was the agreement. So Gaddafi gave a lot of millions of dollars, okay, to Buhari. So they started using it to procure weapons from Iran. These are classified informations that they will not let you to, have access to it. Like if you can read this BBC report, okay, BBC News, United Nations experts are in Nigeria to inspect an Iranian arms shipment seized in the port of Lagos last October. The weapons, including rocket launchers and grenades, were found in containers labeled as building materials. Nigeria reported the seizure to the UN Security Council for an apparent breach of the sanctions against Iran. Nigeria has charged member of Iran's Revolutionary Guards and 3 Nigerian citizens over the illegally imported weapons. So, another thing I'm going to tell you, nobody will tell you that Iranian Revolutionary Guards were the one who imported this. These are not Iranian soldiers, the Persian Empire soldiers. These are this Ayatollah regime, the late Ayatollah regime, the Islamic soldiers who are attached to him. And their mission of supplying these weapons to Nigeria is what is going on in Nigeria today. And after Iran stopped supplying weapons to Nigeria, in 2014-2015, Turkey started using Turkish airline to transport weapons to Nigeria. So this is something like an Islamic agenda. After Iran, Turkey started using their Turkish airline. And at the time, the Egyptian television have to intercept and record the conversation between Mustafa, who was a national security advisor to Erdogan, 2014-2015. Okay? National security advisor to Erdogan was on phone conversation with the principal executive of Turkish Airlines, and their call was intercepted. Alva, ṣó ti rí bó ṣe kan Nàìjíríà, àlógun tí Israeli àti Amẹ́ríkà tí wọ́n bá Iran jà. Àdúrà ní kí ìwà tèmi máa gbà kó má padà wá kàn wá nù Nàìjíríà o. Ọ̀nà wo ló dé fi máa kan àwa báyìí? Àwọn Islamic leaders là ń bẹ̀ lára wọ́ ẹ̀bẹ̀ sí wípé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kógun omi, ẹ jẹ́ kí Iran fèsì judgment tí wọ́n má tún kógun Iran wá jà wá nù Nàìjíríà. Èyí tó yìí bá wa fínra àti ìrójútu ẹ̀, gbogbo eléyìí tó dẹ̀ bá wa fínra láti ọ̀dọ̀ àwọn Iran náà ni. Kì í wá ṣe Iran nìkan o ni ó sponsor terrorism nù Nàìjíríà. Àbó ò máa fetí gbọ́. Ní ìgbà tí àṣírí tú, tí wọ́n rí bí Iran Ayatollah tí wọ́n pa leader àwọn lẹ́nu ọjọ́ mẹ́ta bó ṣe ń kó nǹkan ogun tó ń sponsor terrorism nù Nàìjíríà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe findings. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe findings tọwọ́ tẹ̀ wọ́n báyìí, kí nìyẹn wọ́n gbé gbà bòmíì. Turkey òun ló tún wá supply àwọn terrorists
ní kíni ní sophisticated weapon tí wọ́n tún finance wọn ní Nàìjíríà. The same Turkey yìí ni bàbá Tinubu gbà lọ tí wọ́n lọ ṣe partnership pẹ̀lú lórí ọ̀rọ̀ security. Ṣé ó possible kó fi dúdú gbo dúdú? Bàbá Tinubu bàbá la mistake láàrin yẹn. Kò yẹ kẹ́ lọ bẹ̀ rárá. Kò yẹ kẹ́ ṣe kíni? Kò yẹ kẹ́ lọ bẹ̀ rárá. Ṣé bó gbogbo àṣírí tó tún bì? Ṣé o ti rí ipa tí Iran tó ń kó nínú terrorism ogun tó ń ja ìwọ àti èmi nínú Nàìjíríà? Gbogbo bó ṣe ń wọnú ilé yín tó ń pa yín, lógúnlógún tó ń jí yín gbé nínú mọ́tò, tẹ́ ẹ bá jáde tó ń jí yín gbé nínú street, tó ń kidnap, tó ń gba ransom, tó ń ṣoríṣiríṣi. Iṣẹ́ ọwọ́ àwọn Iran leader Ayatollah tó ṣaláìsí ni. Ṣé ká wá sọ wípé ọ̀run ti wà ní ìhà tiwa àti tèmi ni? Wò Buhari páyín bó tilẹ̀ yẹ pọ́jú tó ti pẹ́ ni. Tó jẹ́ sí wípé Buhari tán ló ti páyín tipẹ́tipẹ́ tán sọ wípé irọ́ òótọ́ ni ó jẹ́ irọ́ ni. Ṣùgbọ́n èèyàn tán fi síbẹ̀ tí wọ́n ń pè ní Buhari ó ń ṣiṣẹ́ pẹ̀lú Ayatollah leader Iran. Wọ́n jọ ń kó nǹkan ogun wọlé, wọ́n jọ ń finance terrorism. Wàá rí wípé during ìgbà tí Buhari wà ńbẹ̀ for that good 8 years, àwọn northern terrorists, gbogbo wọn náà ṣe báyìí. Wàá rí pé Rufai, wàá rí pé ó sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run, ó máa ń fọwọ́ lálẹ̀ ni wọ́n bí èèyàn. Ṣé bó rí Rufai tó grant interview tó nígbà tí Yar'Adua tó ní òun lára táyé tó fẹ́ gbẹ̀mí lẹ́nu òun, ṣé bó rí pé ó padà tọ́kúlá? Ṣé o ti rí iṣẹ́ ọwọ́ wọn? Gbogbo Malami, gbogbo head of state Abubakar, gbogbo number second Shetima, gbogbo wọn pátápátá ni wọ́n wà lọ́dà Iran Ayatollah àti Sultan. Gbogbo kọtọ́ní nìyẹn tí wọ́n ṣe ń ṣe báyìí throughout tí Buhari fi wà bẹ́ẹ̀. Wàá rí wípé àwọn terrorists yẹn wọ́n ní agbára lórí everybody. Kò ṣe pé agbára yẹn náà ti wálẹ̀ o, ṣùgbọ́n ó yàtọ̀ sí ti ìgbà yẹn. Àwọn náà mọ̀ wípé wọ́n ti tọ́rọ̀ ronírù nísìn. Ṣé wá rí ibi tí ọ̀rọ̀ yẹn wá dé dúró bẹ́ẹ̀ ni wípé kò sí nǹkan tó lè yẹ. Ṣé rí ẹ̀yin Islamic leader ilẹ̀ Yorùbá, everybody rawọ́ ẹ̀bẹ̀ sí yín wípé kẹ́ fi tiyín ṣe tiyín. Kẹ́ má lọ kógun wá ja àwọn èèyàn nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ fẹ́ gbọ́ àbí? Gbogbo findings tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ Iran, wọ́n bá owó yín bẹ̀. Wọ́n bá owó yín bẹ̀. Ẹ̀yin Mùsùlùmí ilẹ̀ Yorùbá ẹ̀dẹ̀ pariwo kẹ́ ẹ bẹ̀ àwọn Islamic leader yín kó tó wá kógun jà yín. Torí ẹ lórúkọ, ẹ ládírẹ́sì. Bẹ́ẹ̀ ni, ẹ ní orúkọ, ẹ ní àdírẹ́sì, ẹ ní information. So kì í ṣe wípé bóyá pé kinní kan á wá di wàhálà tán wọ́n wá kó àwọn innocent people wọ́n á kó mọ́ yín. Ẹ̀yin lẹ máa lọ pẹ̀lú ẹ o. Ẹ̀yin Mùsùlùmí ẹ ṣe mítì kẹ́pẹ́ra yín jọ nílẹ̀ kó tó jíire. Ẹ̀yin Islamic leader ilẹ̀ Yorùbá ẹ tètè dìde kẹ́pẹ́ àrò àti ọ̀dọ̀fínú yín kẹ́dùdì ní fúnsìn. Okay. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Mauren Badejo sister mi. Báwo ló ṣe rìn tó wá dèrò Kirikiri báyìí torí Ọlọ́run wọ́n mà ti ju Mauren sí Kirikiri. Wà níta ni Mauren. Tó o bá wà nínú Yorùbá Nation movement wà mọ́ Mauren. Ní ìgbà nígbà tá bẹ̀rẹ̀ Yorùbá Nation, Mauren kógun ti somebody like me ni. Gbogbo wa tá ń campaign fún Yorùbá Nation gbà náà. Èpè, èébú, aláìníṣẹ́, ọ̀lẹ, olè, irọ́ náà pa, kò sí nǹkan tí Mauren ò fi wá dá lára. Ṣàdédé London ló ń gbé o. Kí ló òun náà sọ̀rọ̀sọ̀rọ̀ bíi tiwa ni speaker ló jẹ́ blogger ni. Iṣẹ́ tó ń yàn láàyò ni láti máa crucify àwọn pastor, àwọn ìránṣẹ́ Ọlọ́run, bóyá àwọn tó ń scam, àwọn fraudulent wà toríṣiríṣi, àwọn member church náà wọ́n dẹ̀ wá ń gbéṣẹ́ fún lòun náà bá ṣe báyìí. Ó ń dún seriously ńgbà náà. Ó ti ẹ̀ ń rí rẹ̀ bí Ọlọ́run bẹ́ẹ̀ ni pé òun lòun máa ṣe ìdájọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè. Àbí kò yé yín? Ṣàdédé ló yí bírí bó ṣe kógun ja movement tó bú gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa yìí tó condemn Yorùbá Nation gbà náà lọ́dún náà lọ́hùn. Ṣàdédé làwọn ọmọ London yí bírí tí wọ́n fi lọ pé bóyá bú wa o, wọ́n lọ bẹ́ẹ̀. Náà ní kó wá bá wọn ṣe kí ni? Kó wá raise GoFundMe. Èèyàn tí ò sí inú movement kí lóun náà fẹ́ ti gbọ́ ọ̀rọ̀ owó báyìí, etí ẹ̀ náà wọ̀n báyìí ni. Lẹ́yìn tó ń bú wa tó gbé wa ṣépè. Bó ṣe unite together pẹ̀lú àwọn ọmọ London nìyẹn. Àwọn tó ṣe movement tó ń ṣe Yorùbá Nation lọ́dún náà lọ́n nínú movement bó ṣe unite nìyẹn. Ni wọ́n bá ṣe kí ni? Náà bá bẹ̀rẹ̀ sí ní condemn irú èmi báyìí. Àwa yìí ò dá mọ́ ńgbà náà.
ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá sunkún Igboho betray wọn sìn ìṣẹ́jú kan wọn ò ro gbogbo effort somebody like me àti Igboho at everything ìṣẹ́jú kan wọ́n yí bírí wọ́n condemn iṣẹ́ ọwọ́ mi ni wọ́n sá lọ sọ́dọ̀ Mauren bó ṣe bẹ̀rẹ̀ sí ní dáwọ́ ń bẹ̀ yẹn mi ò sọ́jọ́ kankan tí mo bá wọn gbé sọ pé mo gbé GoFundMe mi ò against ẹ̀ ṣùgbọ́n mi ò polówó ẹ̀ pé kán lọ dáwó síbẹ̀ torí mo mọ̀ wípé gbogbo ìdílé ta bá fi tọ́mọ ìrì ló máa wo ìrì wá gbọ́ nípa story Mauren ó ti wà kirikiri ẹ̀wọ̀n. So Mauren Badejo has just been remanded in Kirikiri correctional facilities over charges of threat to life brought against her by counsel to Apostle Johnson Suleiman. You will recall that in 2022, Mauren Badejo had taken to social media where she openly and personally threatened Apostle Johnson Suleiman. She did say in one of her videos that the days of Apostle Johnson Suleiman's life were numbered. She said in another video that people will be dying in their numbers in Apostle Johnson Suleiman's church. 3 months later, just 3 months later, there's an attack on Apostle Johnson Suleiman's life where the vehicle he was in was riddled with bullets. So how do you reconcile that somebody threatens somebody's life and that 3 months later there was actually an attempt to on life or exterminate that same individual? What is more worrisome is that the man who led the band of assassins to attempt to unlife Apostle Johnson Suleiman was apprehended in Ondo State. And Mauren Badejo, who had been making the same threat against Apostle Johnson Suleiman, is actually from Ondo State. When you juxtapose these two together, side by side, the fact that Apostle Johnson Suleiman has never met Mauren Badejo before. He doesn't know her. They have never spoken. The woman makes a financial demand and Apostle Johnson Suleiman says he will not capitulate to financial demand simply because you think that you have the instrumentality of social media attempting to blackmail him. If it was just mere blackmail and criticisms, positive or negative, I'm sure the apostle would not have bothered about it. But if you now dance to the dangerous waters of threat to life, where you even said that these were not just mere threats, and 3 months later, there's actually an attempt at Apostle Johnson Suleiman's life, then it becomes the proverbial, the owl cries at night, a child dies in the morning. You must answer to those things, and it is important to quickly sound a note of warning to our brother Omoyele Sowore, who appears to have taken an oath that whatever is against a pastor, then he is willing to support it. That's why he is attempting to paint Mauren Badejo as the victim, whereas she is not the victim, she is the assailant as far as media attempt at media intimidation is concerned. So Mauren Badejo must face the full wrath of the law, because where there is a wrong, there must be a remedy. It's called UBG's EB remedy. So I will be disappointed if Omoyele Sowore, for instance, doesn't know the charge, because I read what they wrote on Sahara Report, and they said as at 48 hours ago, when Mauren Badejo was remanded in Kirikiri prison, it was unclear what the charges were. So if it is unclear at what the charges are, then what exactly are you defending? If it is unclear what the charges are, and it's important to also mention that nobody is after Mauren Badejo for her criticism. The problem is that she threatened, and 3 months later, life seemed to have been given to that threat. That is why she is in court, and she has currently been remanded. At least she will be there until March the 16th, where her bail application will be considered. The law protects everybody. It's called democracy and the rule of law. And in this particular instance, the law also protects for Apostle Johnson Suleiman, and that the law is available for him to use to defend himself, especially in a situation where 3 police officers died in the attempt at his life. Sí nǹkan tí Yorùbá Nation fi mí wé tán ní ọdún tá à ń sọ yìí, torí ìgbà tó stage kan ọ̀pọ̀lọpọ̀ media nígbà tó ti wá gbé GoFundMe sí fún tó ti di bí ọ̀rọ̀ olówó, èèyàn tó ń gbé wa ṣépè tó ń gbé wa ré, ìṣẹ́jú kan báyìí ló yí bírí ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Yorùbá Nation. Kò sí nǹkan tó bá dé ńbẹ̀, èmi ni mo pariwo pa ní the more speaker kí ariwo yẹn lè pọ̀. Bọ̀ nítorí ọ̀nà tí wọ́n gbé gbà ọ̀tẹ̀ àtàbòsí ni lọ́dọ̀ tèmi, èmi ò ní dá sí, kò dẹ̀ ní ẹ̀ǹdì sí bire mo dẹ̀ rọra fọwọ́ mi lẹ́rán. Tí ẹ bá mọ̀ nǹkan tí àwọn Yorùbá Nation movement tí wọ́n fi ojú mi rí ní àsìkò yìí, ó yẹ kí n máa fi omi àti ẹ̀jẹ̀ ara mi kí n máa fi gbé yín ṣépè ní. Èṣù ń gbé inú ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run bá ń gbọ́. Tí èèyàn ò bá wo kéèyàn kan let go of many things ni, kò yẹ kí n dá sí ọ̀rọ̀ Yorùbá rárá, kò yẹ kí n sọ̀rọ̀ nípa Yorùbá. Bóyá ká máa sọ̀rọ̀ nípa nǹkan tí ò lórí tí ò nídìí, bọ̀ Ọlọ́run ẹ̀yin kọ́ lẹ pè mí. Ohun tí Ọlọ́run rán mi, ẹ kéré láti gbé mi kọlu Ọlọ́run. Ó yẹ kí n fi omi àti ẹ̀jẹ̀ ara mi lágùn mi kí n fi gbé yín ré ni pẹ̀lú nǹkan tẹ́ ṣe fún mi. Ní àsìkò tá à ń sọ yìí, ẹ ti mọ̀rọ̀ àwọn mídíà alábòsí. Ìṣẹ́jú kan torí wọ́n believe pé wọ́n á tún rí owó lọ́dọ̀ ẹ̀, bóyá kàn wọ́n lọ́dọ̀ wọn náà àti gbogbo ẹ̀, wọ́n ti ṣùrùbó. Mo rọra jókòó lórí ọwọ́ mi, mo ṣe báyìí. Tẹ́ bá rí nǹkan tí àwọn Yorùbá Nation campaigner tán fojú mi rí lórí program mi. Bóyá flag mi sì náà bẹ̀rẹ̀ flagging, kò sí nǹkan tó ṣe tán. Kò pẹ́ wọn má lọ bẹ̀ má ṣe kankan. Sáfúdára inú ẹ̀ ò dáa, ó ti rí pé gbogbo everybody ló ti
nígbà yẹn tí Mauren bá bọ́ sórí show báyìí gbogbo Yorùbá nation ìwì ń bẹ̀ léèyàn tó ń bú wọn tẹ́lẹ̀ bọ̀ ìgbà tó dọ̀rọ̀ owó àwa yóò dá mọ̀ àmọ́ sọ mọ́ mo rọra ń ṣe tèmi wẹ́rẹ́wẹ́rẹ́ ń tèmi kí ló kàn mí kúkú bá competition wà kọ́tọ́ lọ́run rán mi níwọ̀nba ni mò ń ṣe Ọlọ́run ló máa compensate. Dára gbogbo mídíà ló ti support Mauren tó ń bá wọn gbowó nǹkan kan ìgbà kan àwo kan mo bọ́ síta mo ní èèyàn tó ń bú wa tí ò dá sí ṣàdédé làwọn kan lọ pé lọ́sọ̀kan òru kan ẹ tí ẹ máa rárá fi balẹ̀ kẹ́ máa wo nǹkan kẹ́ tó máa jump into things alábòsí ni Dára kò sórúkọ tán tó pè mí tán wọ́n bẹ̀rẹ̀ sí ní attack mi left right center gbogbo mídíà ló ti dá sí ó nìkan ni alábòsí ni ẹ sá fún ẹyẹ ra kíní kan bẹ́ẹ̀ ni wọ́n ṣe fọ́rífọ́rí náà ṣoríṣiríṣi ẹ̀dẹ̀ tí mọ̀ pé tó bá ti jẹ́ ọ̀rọ̀ àárín ara wọn ní UK especially London yẹn wọ́n máa pa mọ́ra wọn báyìí ni against ẹ̀ wọ́n á wá fi ẹ́ sáà ni wọ́n á believe pé wọ́n fẹ́ já ẹ yálàyàlà ẹ̀yìn ò ń ṣọlọ́run ìgbà tán máa lọ tán máa bọ̀ ńkọ́ ilé tá a fi tọ́mọ ìrì ní òwò mo ní àbòsí òdà kó má máa bá wọn ṣàbòsí ọ̀tẹ̀ òlérè ó máa ń tíyàn ó máa ń tẹ́yàn àtẹ̀rí kí ló ń ṣẹlẹ̀ sí Mauren sìn àbálò àbábọ̀ owó tí Mauren gbà fún Yorùbá nation gbà náà èdí padà mú wọn o àìṣòtítọ́ ó padà gbógun tì wọ́n ìṣẹ̀dá mi ó padà gbógun tì wọ́n bá mismanage owó Mauren náà ló pariwo síta ló bọ́ síta tó ní òun àwọn kan tó wá bá òun pé kán mú race GoFundMe àṣé wọ́n fẹ́ ṣe lápapín ni nọ́bá náà mú àkáǹtì wá fún òun wípé kóun divert owó sí inú àkáǹtì míì ṣùgbọ́n kó ì máa reflect lórí GoFundMe wípé owó ṣì wà ń bẹ̀ ṣùgbọ́n káwọn ti máa pín owó ó pẹ́ títí wọ́n láwọn fẹ́ lọ fi ra mọ́tò ní Holland wọ́n fẹ́ ṣe gbá wọ́n fẹ́ ṣàwọ ìgbà tó pẹ́ tí ọ̀rọ̀ wọ́n kọ́kọ́ ṣe lábẹ́ nígbà tí Ọlọ́run fẹ́ bà ti gbogbo wọn jẹ́ Mauren pariwo síta pọ́n ti fẹ́ jẹ́ okùn ẹ̀mí òun oògùn náà fẹ́ fi gbowó lọ́wọ́ òun wọ́n ti ní kó ń divert owó sínú àkáǹtì mi o ẹ̀rù àwọn ọmọ Yorùbá lọ́rọ̀ kan ṣá ká má fàrọ̀gùn gbogbo everything at the end of it ó yá o Mauren máa dá owó padà fún lówó bò àkáǹtì mélòó ló Mauren ní tó mọ̀ tó dáwó síbẹ̀ tó fẹ́ fún lówó padà bí Mauren ṣe kówó jẹ ti ẹ nìyẹn ẹ wá bọ́ síta lẹ́ni ẹ̀ ń sunkún pé wọ́n betray yín ọ̀run máa bá tẹni tá tún sọ̀rọ̀ betrayal jẹ́nu movement Yorùbá ọ̀rọ̀ àbàtì ẹ jẹ́ ó jẹ́ ọkùnrin ojú obìnrin ojú ọmọdé ojú àgbàlagbà tó o bá tún bọ́ síta lórí ọ̀rọ̀ Ìgbòho tó sọ wípé Ìgbòho betray ẹ àbí anybody betray ẹ ara ló máa pa ẹ́ ẹ̀yin aláìlóòótọ́ tẹ̀ nira yín ẹ̀yin alábòsí olè ọlọ́tẹ̀ rìkíṣí bá ti yín jẹ́ mo wọ́n yín títí tí ẹ gbọ́ ẹ wo bí tí ọ̀tẹ̀ ti wá tẹ gbogbo yín rí ẹ wá ń wá èèyàn tẹ́ fẹ́ fi bo ìbànújẹ́ tẹ́ fọwọ́ ara yín dá sílẹ̀ betray movement tẹ́ ti fọwọ́ ara yín tẹ́ ti fi àbòsí àti ọ̀tẹ̀ tẹ́ ti fi bàjẹ́ torí olè àbòsí ọ̀lẹ àtọ̀tẹ̀ ẹ wá fẹ́ fi Ìgbòho ẹ fẹ́ fi cover ẹ̀ up ń sè wípé ẹyọ Ìgbòho òun ló betray yín ara pa yín ó ti sọ mẹ́ẹ̀dì ẹ̀ fún yín ìwọ tí ò bá tẹ́ lọ́rùn òun ni kò tọ́kúlá mo ní kó lọ dúró sẹ́nu ẹnu tírélà Dangote kò mẹ́nibọ̀dì Ìgbòho ṣó fẹ́ gbọ́ regional ni Ìgbòho gbé dání nísìn àti kí tún ni Yorùbá land I don dey tell una since last year èmi lẹ mú láláìda ṣé gbangba ò wá dẹkùn ṣé kedere ò bẹ́ẹ̀ wò nísìn máa jèrè ọ̀rọ̀ lára yín sẹ́ ọ̀bì ó máa ń dùn yín yóò dùn yẹn pa ni Ìgbòho wá fún wọn lésì ọ̀rọ̀ wọn jọ. o lè rí àwọn ọmọ bíi 50,000 mo ní bàbá mi máa rí bẹ́ẹ̀ lọ Ojú bẹ́ẹ̀ lọ. kí ẹ lè fẹsẹ̀ àwọn terrorists tó ń disturb wa lè bàbá ní àwa sọ fún president pé ẹgbẹ́ security fún ọmọ ẹ̀ ó fẹsẹ̀ àwọn terrorists yẹn àti Kwara ni o àtẹniwé ẹ̀ ni o ẹ lè wọ ọbẹ̀ wọn ní bàbá mi á sì jù bẹ́ẹ̀ lọ ọlọ́dẹ fàṣẹ sí àwọn bàbá yẹn bá bàbá Tinubu sọ bàbá ní terrorist ni àníkẹ́ face mọ́tò bàbá terrorist náà làá fèsì kò sí tọ́jú pẹ̀lú àwọn fúlàní tó bá ti dáadáa àbí Haúsá tí ń ṣe tiẹ̀ jẹ́jẹ́ àníwá alá pẹ̀lú wọn ṣùgbọ́n àwọn terrorist tó ń wọnú ilẹ̀ wa pé káwọn bàbá wọn mọ̀ lòkó kọ́ mọ̀ lòlù àwọn yẹn ni àfẹ́mọ́ wọn ní kò sí tó fi ṣèyàn lọ àríjà àwọn èèyàn rẹ̀
lọ kọ̀wé wá àpòpọ̀ ẹ̀fọ́ ẹ̀fọ́ náà ẹ bá ń pàtẹ́ ọ̀pọ̀ wá. Àti gbogbo àwọn ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá pátápátá gbogbo ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá lọ́dún tiwa lọ́wọ́ tá a wà ìjà tẹ́rọ̀rì tó kó níbi àtiwá nìkan ó ti dìjà gbogbo àgbáyé ó ti dìjà àwọn ọba ilẹ̀ Yorùbá tó gbé látàbá bẹ̀rẹ̀ sí àwọn atájọ́ sínú rí àwọn àgbẹ̀ ọmọ ọdún kò ṣe kó do òun sì lò èmi lè fi ń dá bàbá mi lójú pé tí ẹ bá fi àyè gbà mí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí tí bàbá Tinubu ṣe fún wa ní sọ̀pọ̀ sí tẹ́rọ̀sì gbogbo ilẹ̀ Yorùbá là ń sọ nípa ẹ̀ wọ́n tí gbogbo ilẹ̀ Yorùbá ń bí wèrè ní àfihàn wèrè. So gbogbo ẹnikẹ́ni tí wọ́n wá ń kóra wọn jọ lọ́tún lọ́sì lórí bàbá Bọ́lá Ahmed Tinubu ọ̀nà pa àwọn rẹ̀. wọ́n kóra wọn jọ lódì Ọlọ́run bá tó rí mi tó ní wá gbogbo aláfẹnu wa kọ nípa bàbá yìí. Bàbá Tinubu bí táwọn ọ̀pẹ ní Ọlọ́run yẹn dáadáa ẹni rí ni kò yẹ kó sọ pé òun dárí jì mí torí mo kú. Alpha ṣó tún ti gbọ́rọ̀ lẹ́nu ọmọdé yẹn mọ́ kò jù bẹ́ẹ̀ lọ kò rújú tó bá jẹ́ wípé ó ń ṣe àwọn nǹkan tó ń ṣe yìí ó ń ṣe ní ọ̀ndà tó ní kó má lu síta tí àwọn kan wá lọ tú àṣírí ó lè sọ pé ó tàn yín jẹ àbó bìtírè yín. Ó ní kò sẹ́nibọ̀dì tó fọ́ọ̀sì òun sínú movement ó wu òun ní. Ìyá lọ sí àna ìyá ẹ̀ àna tó jẹ́ mọ́dé yín lọ ó lọ sí ọ̀rẹ́ méjì lọ sí property tí ẹ lọ sí many things lọ sí ó dẹ̀ sì wà lórí ẹ̀ lọ́wọ́ tó kó bájú kó bá mú ẹ wá ń sunkún betrayal kiri. Ibo lẹ ti rí betrayal ẹ̀yin lè betray ayé ara yín ṣé sèètì ẹ̀yin tẹ́ ní Igboho overrated ni o Igboho kò lóògùn Igboho láyà kò sí kankan tó ní irọ́ ló ń pa fún yín. Ibo ló ti wá dé betrayal yín sìn lẹ́ni tẹ́ ní overrated ni kò ní nǹkan kan ṣe bóyá kẹ́ máa gbalu kẹ́ máa gbàjọ́ ni wípé Ọlọ́run ṣeun o àbí torí lọ́wọ́lọ́wọ́ yìí tipẹ́tipẹ́ láti last year ni mo ti sọ fún yín tẹ́ gbé parí gbangba ti dẹkùn kedere ti bẹ́ẹ̀ wò bí mo ṣe sọ lẹ́ẹ̀kan regional Yorùbá land security òun ni Ìgbòho gbé dání lọ́wọ́ ẹ̀ táìgẹ̀tẹ̀ ìwọ tó o bá ti wá ní tó o ní irú Ìgbòho yálà lọ́kọ lọ́mọ lẹ́bí lára ọ̀rẹ́ tó o fẹ́ fojú sunkún ẹ̀ tó o dẹ̀ tó ń fi wọ́n yangàn tó o dẹ̀ appreciate effort ọmọkùnrin yìí bá support security network ẹ̀kẹ́ táìgẹ̀tẹ̀ irú ẹkùn lápé gbogbo nǹkan tó bá lòun nídìí fún support fún bó o bá lájẹ bó o bá lo ṣọ ẹ̀kọ́ tó bá ní fìtì lẹ́yìn torí ó ti proof fún ìwà àtẹ̀mí nínú Nàìjíríà ní ilẹ̀ Yorùbá ní ilẹ̀ kóòtù wípé òun ní ìfẹ́ ìran Yorùbá òun sì rẹ́dì láti dúró tì wá to the last kí ló wá kó èwo wá lógun betrayal kò dẹ̀ ní yẹ gbogbo ẹ̀yin tẹ́ lọ sponsor àwọn èèyàn online tẹ́ ẹ̀ sọ wípé kọ́ lọ máa ba Ìgbòho lórúkọ jẹ́ pé betrayal ni ara ló máa pa yín ìṣẹ̀dá ìyá Ìgbòho lọ́run ìṣẹ̀dá ìyá ẹ̀ ìlọ ẹ̀ mọ̀dà ìlọ ẹ̀ tó ti kú nítorí ọ̀rọ̀ ẹ̀ kó lè rí freedom ìgbà ó máa pè yín sọ́dọ̀ lójijì torí information dọ́dọ̀ ti tèmi wípé ẹ̀yin olórí burúkú ọmọ àlè má ṣàǹfààní ẹ̀yin kan lẹ́ ń kówó fún àwọn kan online wípé kọ́ lọ máa bà lórúkọ jẹ́ betrayal ni traitor ní kinní kan ní jèrè rí olóore tẹ máa lé o fọwọ́ ara yín lé olóore láyé yín báwo lọkùnrin ṣe ń sunkún ọkùnrin ẹgbẹ́ ẹ̀ mi ò understand yín the same movement ẹ ti fọwọ́ ara yín bàjẹ́ ẹ̀yin lẹ bàjẹ́ fúnra yín ìgbà tẹ̀dẹ̀ ń bàjẹ́ ó ń dùn mọ́ gbogbo yín ẹ̀ ń koná mọ́ àwa kan wọ̀nù yín àwa ta tún wọ̀nù yín ẹ̀ tún mú wa lọ́tà no wàhálà ẹ ti wá koná mọ́ ó ti wá bàjẹ́ tó ti bàjẹ́ kò látúnṣe ẹ wá fẹ́ kí Ìgbòho takú sójú kan síbẹ̀ káyìn máa ṣe láìfù yín lọ orí yín ti burú ẹ̀yin tẹ́ ń rò bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ìkà nìyín kí tẹ̀ ni mò ń sọ èwo nìkan bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ rò ni kò rí bẹ́ẹ̀ ó ní láìfù tiẹ̀ láti live ó dẹ̀ ti ń live life ẹ̀ tẹ́ bá fẹ́ kú ni kẹ́kú ó ti dọmọ Ìgbòho ṣẹ́gbọ́ àlọ́ pọ̀lẹ́ tí wọ́n ti gbé security fọmọ Adéyẹmọ kó ṣì lọ́kọ́ kó ṣì dànù kọ́ta tí ń tẹ̀ láti jọjọ́ ẹ̀ nìyẹn ó ti gbé fún ọmọ bàbá olódòdẹ ni ó lóun ò pa Fúlàní àtàwùsá tó dúró lórí ọwọ́ ẹ̀ tó ń ṣe normally àwọn terrorist nìkan ni wọ́n ní ká kojú nǹkan tó wà lẹ́sìn nìyẹn tẹ bá fẹ́ sunkún ẹ̀ sunkún kú gan ni o ó ti sá oko fíbo orúkọ tèmi ò yípadà Ìyédára Kowó Ìkòkòkò ni mò ń jẹ́ má gbàgbé láti bá mi share ètò yìí má sì gbàgbé láti drop comment ẹ̀ God bless you as you do so má gbàgbé láti subscribe ire o kàbìtì.